Oríyọmí dé. Àsìkò tí mo wà yìí àsìkò ìdákẹ́jẹ́jẹ́ ni. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé ẹ ṣé ẹ ṣé ẹ máa lọ. Kárí Àkọ́dì, Oríyọmí sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí wọ́n gba béèlì. Mo pọ́ máa yọ ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu wípé kí ló tó fi lè sọ̀rọ̀. Lára condition tí wọ́n fún ni wípé kò gbọ́dọ̀ sọ nǹkan kan tó relate mọ́ ìṣẹ̀lẹ̀ náà títí tí ẹjọ́ fi máa parí. Ẹ̀bẹ̀ tí à ń bẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ni wípé ẹ bá wa kún fún àdúrà o, ẹ bá wa kún fún àdúrà, ẹ má dákẹ́ àdúrà o, pé k'Ọlọ́run gbàkóso délẹ̀. Wọn àti tú ẹjọ́ ká, wọ́n kàn sì gba béèlì wọn ni pé kí wọ́n máa wá sílé ẹjọ́ láti ilé. Ó túmọ̀ sí wípé a ṣẹ̀ṣẹ̀ nílò láti bẹ̀rẹ̀ àdúrà báyìí ni pé k'Ọlọ́run jọ kó bá gbàkóso délẹ̀. Ẹ jẹ́ bó ṣe jẹ́, Adéọmọdé lórúkọ mi.